Yeah. You know what you do? Olo at tipsy. Two bad guys. Yes. Ahora. You know. Me thank God Oluwa ṣe wọn mọ́mọ́ kúùtù. Wọ́n fẹ́ sọ kàyà mi di comedy sáyẹ̀rì. Money skills, ǹjẹ́ mo jọ JJC? Ọ̀pẹ̀lọpẹ̀ JJC ṣe bí ìyàfọ̀ no get skills. Ṣàngó ló ní ṣẹ́rẹ́, Olúwa ló nílẹ̀. Wọ́n sọ mí di mọ́písítì, wọ́n fẹ́ fi mí nulẹ̀. Àdìgún mi balẹ̀, mi ò jẹ́ fi ẹ́ alẹ̀. Alápò mi di méjì, mi ò bá bá ẹ ralẹ̀. I dey try to focus, guys yí mi kárí atẹ́gùn. Mo gbóná bí ajere, mo jẹ́ kọ́ máa lágùn. Báyé mi kúrú Olúwa jọ, bá mi fagùn. They waiting for my death, Jésù jọ, má jẹ́ n kú. I no get sponsor, Seri keen inspiration. Rap to make sense, wọn kò jẹ́ bí concussion. Mo dúró gbọ́n, mi ò ṣe yọ bí abortion. Tí bá ti ṣe tán, kẹ́ máa kí mi ọ̀gá attention. You know what you do? You know what you do? Let go, let go. Tipsy kan ni mo mọ̀ Olúwa tipsy. Àwọn panda kan pariwo báwọn ni tipsy. Cigarette àsìkò, see them personating. Spam pẹ̀lú yogurt, spam everly smiling. My blood dey hot, pepper mi lè boil iṣu. Mo lè má blow mi ò ní ta sóò mi fẹ́ ṣù. Èdè mi ta, o lè tẹ̀sẹ̀ àtàgígún. Ẹ̀dá mi ṣọ̀wọ́n, kò sí rẹ̀ mọ́. Pàtó jígidi ni mí, o lè béèrè lọ́wọ́ Terry. O lè fi straw fà mí, mo dùn bí berry. Christmas mi ni mo wà, níṣẹ́ mo máa merry. I like the D, but my mind is on the money. You know what you do? You know what you do? Let go, let go. Tiri gbẹ̀kú no be waste, oníṣẹ́ tó ń ṣe. Má lọ fojú kọ́ṣọ́ mi, I know bí ọmọ àṣẹ. I'm sorry, no, that be fake orgasm. Success nìkan ni option mi, má lọ fojú di. Limited edition ni mí, mo ṣọ̀wọ́n nígboro. Àfi bí ti pàdé mi da green, mo ti gbòòrò. Ayé mi bí abidi, mi ò ní ṣòro. Ayé má fi mi dá àwọn òbí mi lóró. Ṣàmì àṣẹ, you get me? Ice.